ọmọ àwùkọ gbìnrin bí ẹni dáde àyíndé tìrìntìrìn. Ọlọ́run ràbí kó dákun kó mọ́ padà. Kọmọ padà lẹ́yìn gbogbo wa. Pé lẹ́yìn mi mo gbọ́ ohun tẹ́ wí. Mo gbọ́ ohun tẹ́ wí etí mi ò di. Ẹlẹgbẹ́ lẹ́yìn mi ẹjẹ́ Adélé. Ó dọ́rí ìjà kẹta. Ẹlẹgbẹ́ lẹ́yìn mi. Ṣé bẹ́ẹ̀ ni bùrọ̀dá nílé mo gbọ́ ohun tẹ́ wí pátá. Ó dọ́rí ìjà kẹta. Bẹ̀bá pe mí ni mo ṣùdí iyọ ẹ̀mùkẹ́ bí yọlá. Ṣukúrálì láyọ àyíǹde mo dúpẹ́ dúpẹ́. Ẹrẹ́ ni fi mí wé pẹ̀sì olóyè lọ́la mà ṣùdí yá mọ́bà. Ó dórí ìjà kẹta. Ṣùyà bí yọlá ẹ̀mùkẹ́ mi mo ṣùdí. Ẹ jẹ́ ká ṣiṣẹ́ iná ká tó wá tọ̀nà ẹ fẹ́ àyíǹde ọlọ́ládé. Ikú kì í jẹun ẹni tán àyíǹde adé kò pa ni. Ikú kì í jẹun ẹni tán àyíǹde adé kò pa ni. Ibi tí mo ti ń jẹ ń bẹ́ẹ̀ ní àyíǹde ọlọ́ládé. Elégbè mi sọwọ́ níjà kẹta. Nítorí àbí ọlá ẹ̀mùkẹ́ mi máa ṣe. Ẹ̀mùkẹ́ àbí ọlá. Ẹni tó dalẹ̀ fi mí wé ọlọ́ládé àyíǹde sí kiri mi àyíǹde ọlọ́ládé. Ṣùgbọ́n ẹ rántí pé ọmọdé tó wò ó di àgbà. Ọmọlẹ́yìn àṣẹ ẹ̀rọ ẹ̀ fún òun gbogbo elégbè pátápátá. Ṣé ń wá wọ́jà kẹ́tì èyí tẹ́ wọ sọ́run kẹwà sọ fáráyé. Ẹ wá wọ́jà kẹ́tì èyí tẹ́ wọ sọ́run ẹ̀sìnkẹ́ ọlọ́ládé. Ẹ wá wọ́jà kẹ́tì èyí tẹ́ wọ sọ́run. Ìpàdé dìbújì ṣe ń bá ẹjẹ́ àṣìṣe náà. Lọ́ládé kọ́ máa ń dá mi àyíǹde àbí níwáyé. Bẹ́bẹ́ pè mí lọ́wọ́ ọmọ ṣáláwù. Ọmọ ṣáláwù náà ní mí bẹ́ pè mí lọ́mọ sùúlì àdù. Ẹ̀mùkẹ́ ọláwálé ṣùkúrálì láyé yóò mọ̀ dórí olówó. Ewúro là ń gbági ilé ní ọ̀rọ̀. Ewúro là ń gbági. Ewúro là ń gbági ilé ní ọ̀rọ̀. Ewúro là ń gbági. Gbogbo ẹja kó má bọ̀ ju dákúrá kúdà. Ewúro là ń gbági. Ewúro là ń gbági lè ní ọ̀. Ewúro là ń gbági. Gbogbo ẹja kó má bọ̀ ju dákúrá kúdà. Ọlọ́jọ́ ìní wọ́n ṣe bá lọ́wọ́ ọba. Ọba tó
laye won se ba lo ba hali wajudu lo banje ali gidamu lo banje ali mu aminu abatala Azikiri ni waidu loke Jeri to lahase Aindyo lade Jose se fumi Aindyo binwai Masa bala wala usati obare Olongi obata ala Ali
Transition, I can't
day to just take it race. State governor pata pata. I tell you to get commissioner. Chairman local council bramu bramu. I tell you honorable. Feti le boy yo. Pete pete ti mo ba no ni papo lo lade. Oh,
na si tobre wole bi ta we gbe si bi tobre wole e je ka pa wo po ka jo se Nigeria which way are we going Nigeria which way are we going from a dream to rule Democracy in the way it should be done. Ore bi san wa bi ala
jẹun ẹni tán kí ikú pa ni àpàdà sí burúkú òní kọ ẹ bá mi ṣáàmì náà tẹnitẹni èkì sáni dàtàn tẹnitẹni èkì sáni dàtàn balùwẹ̀ òdòdó ń dáwà mí ọkùnrin àwọn fẹ́rí-fẹ́rí ó ń sòwò láwálé wọ́n ló dá fún wa ó dá níwájú ó dá lẹ́yìn ẹ̀mọ̀fẹ́ ọláwálé mo ń fẹ́ má ṣùdí o èmi ń fẹ́ má ṣùdí ẹlẹ́gbẹ́ mi ẹ̀yìn tó bá ń fẹ́ má ṣùdí kó má wọ̀ o fẹ́ má ṣùdí mo fẹ́ ní tó bá ń fẹ́ mọ̀ o kó má wọ̀ o. Ìyìn fún jòwó ó sanwó bẹ́ẹ̀ sí dẹ̀mọ̀ bẹ́ẹ̀ abíyálá àpàdà sí burúkú wò ní kan ẹrù káyà tí wọ́n mọ́ bá. Gbogbo ọmọ Nàìjíríà dìbò fún abíyálá. Gbogbo ọmọ Nàìjíríà dìbò fún abíyálá. Alájà àgbà ní ìkẹjà káyà tó ní àìsàn máa bá ẹ délédélé wọ́n sanwó máa ṣúdi ẹ̀rùn bẹ́ẹ̀ abíyálá. Alájí sàlámì adéjìká ẹ àìdé adé nkọ́nà àwòrí ìlówó àmúdámì yóò tún fún àwòrí ìlówó àmúdámì yóò tún fún àwòrájì sàkáláwẹ̀ máa bá ẹ délédélé àwọ̀ àìdé adé ìlú sàbíbi mi àpàdà sí burúkú òní kan yíyó ẹ bá mi ṣàmì lé ẹkọ ọtún ọ má tẹlé ẹdẹ ẹkọ ọtún ọ kò jìnnà kojú káwọ mọ tó lọ máa bá wọn délédélé mọ́sákẹ́kẹ́ mọ́ mú rè gbogbo ṣàká má láwẹ̀ sàkàmàláwẹ̀ o àwọn sídó bẹ́lẹ̀ sàkàmàláwẹ̀ àwọn ìṣẹ̀lánì sàkàmàláwẹ̀ o nìkojú ní ilẹ̀ sàkàmàláwẹ̀ o gbódòdó sàkàmàláwẹ̀ o jàdí tí mo mú rè ní ọ̀pẹ́ sàkàmàláwẹ̀ o gbódòdó sàkàmàláwẹ̀ o àwọn àdébà.
kamala awo yakub abudullah sisi sa kamala awo yakub abudullah sisi sa kamala kamala we Saki one no mi mumba wa deba ya ko haru haru ra saki o
wura ebi agutan e ma sa gu salam o eni ti oni to nu pa oko iyan soro pa gugu waja so be sile awo le de ogun yo fun gugu wa igbe olego eni ba te ajiro abi amo lojo ja aladi ala be ansa si lojo soro raiwe o mo bani e kuro ri re te mu ki o la wale e kuro ri re te mu ki o la wale boko ade baba mi e kuro ri re ti mo su de abiola apada si buruku ni ko e oladiwe ji omo ba mo ti so tele tele ke todo pe gbogbo omo nigeria edigbo fun abiola gbogbo omo nigeria edigbo fun olawale babiola ba wale o irorun lo ma je o pada sori ima ton mi ala ni adere aduba o ma wole akola de ore mi obisa mo beri beri oko mo tayo baba fe baba ko fowo lola baba de dotu president ibile okiola okiola klo omo si folo ko to lo asa nile immigration na visa awo sori ki wa ka mi aide ololade egbo presi o lo emi aya aide omo ba baba loke ko ma bi guya wa o baba dele dele ẹkú akíma mi ò ọmọ owó ẹmí mọtòbí máa wọlé ara wa ni ajífàtàyì máa wọlé àwọn ẹni. fẹtọyì máa wọlé ara wa ni fẹtùn máa wọlé àwọn ẹni. alani adun madan alani eyin fun jowo alani adun madan mutaye eyin fun jowo alani ade mi bataye siama manage director yo o di tara rara o di tererere o di tara rara o di tererere o di tara rara o di tererere o di le aitebo gbogbo wọn gbajúmọ wọn jalafẹ o àyíndé òkun bí mo bá sakẹkẹ máa mú rẹ gbó fa tí mo bá bá bàjá máa mú rẹ dí ọpẹ bí mo sakẹkẹkẹ máa mú rẹ gbó fa bí mo bá bàjá máa mú rẹ dí ọpẹ ọpẹ mi titi mo ṣaṣe bọjọ ló wà òjò pa gí lágbá kan dá òjò pa mi ó má ṣe gbọ̀nrẹ́ mi.
fayinde o esike oba pede ara o eba mi fayinde o esike oba pede ara o Baba
ajawo sowo latoro di reji mi aji kamaru wanawo ni fun jawo be ajawo ade won sowo latoro di reji oko no no awa wo oko mo dupe ola ola di reji ola di reji baba wa ni ola di reji ola di reji baba wa ni omo wa de baba kudira baba wa si baba ori tati si dagumo lugo lu gwaja oko ko so so tin danu peru o ti n patalaka lo gwajoba omo kudu ni paya arowo ma le omo egin akeke to si ga kori o baba tani to gesi kondu kondu baba wa si igi to lewe lori ti gbogbo ko ansi sasi labe to sasa be forun amo mi amo wade amo o to ka gongo kongure bi agutan e ma sogun kamo o eni ti o ni run ni popo amo o soro pa gbaja se be sile awo lo de ogun yen fun gbogbo won je si fa ogun dede ilu eko igba o le egun eni ba ti ati ro mi o ola di meje baba wa ni amo wa de ola to di meje baba wa ni okure kiti kiti bi eru ele ti olohun ka amo ni oladi meji ni gbaja baba wa kori je opo laye amo o lalaga amo o lalaga aji ayi mi yo ka amo o lalaga amo o lalaga aji ayi mi yo ka bo aji ayi mi aja ma je bi eni mori director ola di meji ni baja o amo ijo fun mi amo ijo fun mi ola di meji jo fun mi jo fun mi Ori sama jao tenu mi bode, omo wa de toro pale o
Judy, lawyer president. Takota Bruma Judy, laudi bofu. Lagos Island, local government, Yamani. I would allow for battle. Schoolboy, Doki, a lawyer, Yama, Kuma Mani, so. Allah, what you thought, don't you call you, Mani, so. Alania demo fiya e bon ko lowo to lowo nje olowo koko bodo so kai olowo ojo lola imule ayide soriki waka oji fuju oyi menugo oko esta baby o oko ni sala o Fati mo Baba taye lolu mi oyi lati baba moko yin de mi oyi lati omo wa winni winni loju orogo eji woro loju iya e o omo to ko le alaso eji re lo ba lakisa o sa wa do ni ba so Managing Director of Aslan Enterprises Nigeria Limited Nijoko atalo kole oje si Toto kole la si Ese consultant mi Building construction mi General Machan mi Sunto tu ajara ibotu Aya ma tomi Omo balu fo Omo ma sha omo ba igbadi aran Halani omo omo leka odo mi Omo odo de wa mi Ilei gomode Oma ma o lago Oma ba ni sufe wa roni Oma kise wa o golu Oma te po jeyo ni Idu baje ori baje o Alani o Alani omo lo balu ba o Alani o Alani omo
yekini la sisi Sami Hoko la beja la jari sika Iba bia omi la jari sika Riska jume ya mope Oh oh mopa Mata bitu la sula tonje titinko wa aba Oh mopa Awari sika jume See.